Òpópó dá òréré gbẹjúnà. Èrù rẹ̀ o kábíyèsí ọba aláyélúwà Dr. David Victor Fọlágbadé Ọlátẹ́rù Ọlágbèjì Kòkẹ́ta Dìlé Tọlọ́wọ̀ Ọ̀fọ̀wọ̀. Èyí ò ká wúlé ìrógo ọgọ̀gédé ìtẹ̀dárò rẹ̀ o bàbá. Àwọn ọmọ alágbègbè pátákó rogo lódé màmá jẹ ọkàn dé màmá jẹ èkó ló. Àwọn ọmọ alọ́rọ̀ gédé àti ìjòyè ọlọ́rọ̀ pátákó rogo ló. Àwọn náà ṣe ìdárò rẹ. Arákùnrin wa Yodí gómìnà wa Olúwarotimi Akérèdọ́lù àti ààrẹ Atúlùjẹ Ọ̀fọwọ́ Kingdom Olúwarotimi Ìbídàpọ̀ ti Best Western Plus. Àwọn náà ṣe ìdárò rẹ lórí àwọn òṣìṣẹ́ ìjọba gédé ìpínlẹ̀ Ondo Chief Olúgbẹ́ngà Ale àti Barrister Banji Alábí. Àwọn náà ṣe ìdárò rẹ igbákejì kọmíṣánná àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Ọlátúnjì Dísùn àti Honorable West. Àwọn náà ṣe ìdárò rẹ World Council of Our Association United States Our Socialized Club United Kingdom àti Our Recreation Club. Àwọn náà ṣe ìdárò rẹ Nigeria Body of Ventures àti Nigeria Bar Association. Àwọn náà ṣe ìdárò rẹ Gede Ẹgbẹ́ Redeemed Christian Church of God àti Christian Association of Nigeria Ẹ̀ka Tùlú Ọ̀wọ̀. Àwọn náà ṣe ìdárò rẹ Màmá Àchedé Olóhùn Bọ̀ngẹ̀ngẹ̀ yóò kalẹ̀ sí United Kingdom àtẹ̀mí tìkálà mi Akinola Ọmọdé Nẹ́gàn Okòchèlú Arúmàgbẹ́ Yèrògedo Mà sí Ìbádélé. Àwa náà ṣe ìdárò rẹ Odijọ́ Mue Ọ̀pẹ Ọ̀pẹ Odijọ́ Mue Ẹmọ Ọgbọ́lúwayé Odiwo Òṣogobólògùn Ọ̀sàgbè Ìdólògùn Òkúdùn Kótẹ Mátéhun Àgbógbó Màjà Ẹkàn Yegbó Mẹ́nẹ́búkú Ẹrun Ọkọ Yèyé Sà Ọkọ Yèyé Ṣọran Oró Wọ̀wọ̀ Gédé Ọmọ Alọ́jà Mẹ́ta Yọ̀ọ́ Náà Òjọ́ Odijọ́ Mue Ọjà.